A kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi, a kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò, èmi ọmọ yín àbúrò yín olólùfẹ́ yín, Dr. Zabby Talk Show Ayé Ọpẹ́ Yọ. Ṣé ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ayé ọpẹ́ á máa yọ fún wa, lórí ọmọ, lórí ẹbí, lórí ará. Èwo la mú wá fún wa ní ọjọ́ títí òní wípé kí a jọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Yorùbá ni mí, Yorùbá ni ìran mi. No going back, òun ni àwa wà. Ọ̀rọ̀ náà ó ti dé ibi tó yẹ kó dé, kò dẹ̀ tíì débẹ̀ tán. Gẹ́gẹ́ bí ìránṣẹ́ Olúwa, bọ́n ṣe wí nínú fídíò yìí wípé a tíì rí nǹkan kan. Gbogbo wa pátápátá náà dẹ̀ ni, torí pé kí ni? Wọ́n ní ìrọ̀rùn eku, òun ni ìrọ̀rùn ẹyẹ. Nǹkan tó bá ojú, ó ti bá gbogbo ara. Kódà gan bó bá èékánná lásán, gbogbo ara pátápátá ló máa feel ẹ̀. Gbogbo wa pátápátá là ń feel nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. But a dúpẹ́ lọ́wọ́ àwọn kan wípé nǹkan tí wọ́n ń sọ jáde, ó fi ń hàn wá wípé lótìítọ́ àti òdodo, àwa ò kí ń ṣe màdàrú. A sí ní ibi wípé kí nǹkan kó bàjẹ́, kí nǹkan kó dáa, òun la wà. Tá bá wá ń rírú eléyìí, tá à ń gbọ́rú eléyìí, a máa mọ̀ wípé lótìítọ́ àti òdodo, a ṣìnà, no going back, òun la wà. Gẹ́gẹ́ bí mo máa ń sọ, tẹ́yin náà mọ̀, ìgbà wo ló jẹ́? Èmi ò mọ̀. Ṣẹ́yin mọ̀, kẹ́ bá mi fi sí comment section. Ìgbà wo ni? A mọ̀. But a gbọ́dọ̀ fold ọwọ́. Torí tá bá fold ọwọ́, wọ́n ní tó bá ń gbọ́ gbégbègbè, má jẹun gbé sẹ́yìn kùlé ẹ̀. Mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run, a máa délẹ̀ lérí. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, a ní sí pẹ̀lú òkú ẹ̀. Inú oko ẹrú la wà. Ọlọ́run tó láyé tó lọ́run á gbà wá kúrò nínú oko ẹrú. Bàbá mi àti ìyá mi, mo kí wa pé a kú bójú ọjọ́ ṣe rí. Tó bá jẹ́ ní ìgbà àkọ́kọ́ tẹ́yin kọ́kọ́ darapọ̀ mọ́ wa, a kí yín káàbọ̀ sí orí ìkànnì aláyọ̀ wa wípé God bless you. Ọlọ́run tó láyé tó lọ́run kò ní ṣì wá lọ́nà, a fi wá mọ̀nà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Èwo la ní ká jọ gbéyẹ̀wò lọ́jọ́ títí òní kó tó di wípé a lọ. Mo bá yín máa ń ṣe, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ ṣe cup of tea so that ọ̀fun wa ò ní máa gbẹ. God bless you. Now, ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabby Life Saver Foundation àánú lolówó fi rán wa. La fi ń sọpẹ́ fọ́lọ́run àwọ̀ ẹ̀dá tó ń jẹ́ aníparere láyé àwọn èèyàn. Tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé. Àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́. Lórí ìkànnì Zabby Life Saver Foundation, àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa. Tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabby Life Saver Foundation. Táwọn fúnni níṣẹ́, gbalé fúnni lóúnjẹ. Tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ. Lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́. Táwọn olóyìnbó ń pè ní correctional center. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn. Àánú á ṣe wá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn. Àti ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san. Léyìí tágbára wa nìkan ò lè ká. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabby Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ̀tò ti lọ síwájú sí i. Ló já mọ̀ lógun fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé. Wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀ síwájú sí i. Ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa. Ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé. Number 6 Bremer Street, Sabo, Ṣàgámù, Ògùn State. Tó bá ṣòwò ni ẹ fi sínú àsùnwọ̀n Zabby Life Saver Foundation account. Níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé. Account number 579-868-6013 FCMB. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i, lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696. Bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabby gan lórí WhatsApp number wọn +447-440-715-542 ní Zabby Life Saver Foundation. Àánú ló jẹ wá lógún. a kí wọn káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. Now, ẹ jẹ́ ká lọ sí èwo olókàn ibo la máa gbà wọlé. Bàbá wa tiẹ̀ sọ wípé ó yẹ kí orúkọ àwọn wọ Guinness of gbogbo ayé. Àyè ń bọ̀ lórí yẹn torí bàbá wa ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà.
wọ́n tiẹ̀ níbi táwọn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wípé ó yẹ ká máa yin àwọn ni. Báwọn ṣe dórí oyè báyìí, gudugudu méje yàyà mẹ́fà òun làwọn ṣe. Ẹ̀yin ọmọ Nàìjíríà, why tẹ́ ẹ máa kí wọn? Why tó wá jẹ́ wípé wọn ò ṣe nǹkan kan, wọn ò ṣe nǹkan kan, òun là ń sọ. But now kó tó di pé a lọ bẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ gba ibì kan wọlé, kẹ́ wá gbọ́ àwọn tó jẹ́ wípé wọn ò kàn lè sọ wípé ibi iṣẹ́ tán wà, ipò tán wà, wọn ò lè sọ wípé àwọn fúnra wọn, àwọn declare Yorùbá nation fúnra wọn, wípé ibi táwọn wà yìí ó ti sú àwọn. But ká tó gbé fídíò yẹn wá, kí ló tiẹ̀ fà á? Kí ló fa ọ̀rọ̀ tí ọ̀gbẹ́ni náà tó ń sọ? Ọ̀rọ̀ nǹkan kan ṣáà ló máa ń fa nǹkan kan. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ gbọ́ nǹkan tí bàbá Bọ́lá Ahmed Tinubu sọ, kẹ́ ẹ ṣẹ̀ tó wá gbọ́ nǹkan tí ó jẹ́ wípé tó bá jẹ́ pé àwọn gan lágbára ni, ó yẹ kán declare Yorùbá nation wípé but wọ́n mọ̀ wípé kò ṣe nǹkan tó easy. Tó bá tiẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n ń ṣe lábẹ́lẹ̀, tó jẹ́ pé àwọn èèyàn kékeré ló gbójú jáde, but nínú ọ̀rọ̀ wọn, òun náà la máa fi mọ̀ wípé ojú ọ̀nà gangan òun la wà. Wọn ò darapọ̀ mọ́ wa ní ojú ayé, but a máa rí wípé pẹ̀lú ọ̀rọ̀ tán ń sọ, táwọn eléyìí tán bá rí opportunity, wọ́n á darapọ̀ mọ́ wa lójú ayé. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ nǹkan tí bàbá wa sọ náà, kó tó di wípé a wá gbọ́ ìyàmì ọ̀rọ̀ náà. Pé ojú wọn rí ọdún tuntun. Èyí ni ọ̀rọ̀ Tinubu sí gbogbo ọmọ Nàìjíríà nínú ọdún tuntun. Bọ́lá Ahmed Tinubu, olórí orílẹ̀-èdè wa, ti kí àwọn ọmọ Nàìjíríà káàbọ̀ sí ọdún tuntun 2024 pẹ̀lú àwọn ìlérí láti ṣiṣẹ́ lórí ìgbà ọ̀tun àti ọrọ̀ ajé tí yóò mú ìgbáyégbádùn wọn sunwọ̀n sí i lọ́dún náà. Àwọn ìlérí wọ̀nyí ló wà nínú ọ̀rọ̀ àkọ́sọ tí Tinubu bá àwọn ọmọ orílẹ̀-èdè yìí sọ láàárọ̀ kùtù ọjọ́ ajé Monday ọjọ́ kìíní oṣù kìíní ọdún 2024 yìí. Ó lóun bá àwọn ọmọ Nàìjíríà yọ̀ pé ojú wọn rí ọdún tuntun, bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ òjò ló ti rọ̀ tí ilẹ̀ ti fà mu lọ́dún 2023 tó kógbá sílé. Ààrẹ ní òun mọ̀ dáadáa pé àsìkò yìí kò rọgbọ fún tolórí tẹlẹ́mù. Ó lóun mọ ìnira àti àìfararọ tí ọ̀pọ̀ àwọn aráàlú ń là kọjá nítorí àwọn ìgbésẹ̀ tí ìṣàkóso òun ti gbé lórí ètò ọrọ̀ ajé, pàápàá látìgbà tí ìjọba ti yọwọ́ kílàńkó rẹ̀ nínú àfikún ìrànwọ́ owó orí epo bẹntiróòlù. Mo ní ojú tí mo fi ń ríran, ọkàn mi sì mọ bí ìnira náà ṣe ń rí lára, ni Tinubu wí. Síbẹ̀, ààrẹ ní ọjọ́ ọ̀la Nàìjíríà dára gan, àti pé gbogbo ìnira pẹ̀lú ìpọ́njú àsìkò yìí máa tó di àfìsẹ́yìn tí eégún aláré ń fi ṣọ. Ó ní àtúntò nǹkan lè mú ìnira gidi wá lóòótọ́, àmọ́ tá a bá fẹ́ gòkè àgbà ká sì jẹ̀gbádùn lọ́jọ́ ọ̀la, àfi ká ṣe é. Ìjọba mi ń ṣe gbogbo nǹkan tá a lè ṣe láti dín ìnira náà kù. Ẹ jẹ́ kí n sọ díẹ̀ fún yín nínú àwọn ìgbésẹ̀ tá a fẹ́ gùn lé báyìí láti lè mú ayé dẹ̀rọ̀ fáwọn ìdílé àti agboolé gbogbo. Tinubu ní àwọn ti jọ fikùnlukùn pẹ̀lú àwọn olórí ẹgbẹ́ òṣìṣẹ́ gbogbo lójúnà ṣíṣe àfikún owó oṣù òṣìṣẹ́. Torí bẹ́ẹ̀, fún oṣù 6 gbáko, àwọn òṣìṣẹ́ tí owó oṣù wọn jẹ́ alábọ́dé yóò máa gba àfikún ẹgbẹ̀rún 25 náírà 25,000 naira lórí owó oṣù wọn. Bákan náà ló ní òun àtàwọn alákòóso ní ìpínlẹ̀ gbogbo ti ṣètò kan tó pè ní Infrastructure Support Fund, èyí tí yóò pèsè owó fáwọn ìpínlẹ̀ wọ̀nyí láti pín fáwọn aráàlú wọn tí ìpọ́njú ń bá fínra. Lẹ́sẹ̀ kan náà, ẹ má bínú, ṣe rí gbogbo owó tán pín fún àwọn aráàlú, àti ìparí ẹ̀ o, mo kàn ní kí n wọ lẹ́ńbẹ̀ yẹn ni o. Owó tán pín, wọ́n ní kẹ́ kọ́ àwọn èèyàn bọ́n ṣe ń pa ẹja, ẹ̀yin sọ wípé ẹ fẹ́ máa mú ẹja lé wọn lọ́wọ́ ni. Owó tán máa kó fún àwọn governors tó jẹ́ wípé at the end of the day wọn ò fi ṣe nǹkan kan. Gbogbo èyí tán pín látọjọ́ ìyẹjọ torí Ọlọ́run, ibo ni àbọ̀ ẹ̀, ibo ló wà? Now, àti ìgbọ́ nǹkan kan o, preamble sì leléyìí o, à ń warm up ni o, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Bọ́lá Tinubu ní ètò fún ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu ti ń lọ báyìí. Gbogbo àwọn ìgbèríko àti ibi táwọn àgbẹ̀ yóò ti lè máa ṣiṣẹ́ oko wọn
pẹ̀lú nǹkan èlò ìgbàlódé tí yóò mú iṣẹ́ rọrùn tí yóò sì mú ire oko wọn gbèrú làwọn ń ṣiṣẹ́ lé lórí. Ààrẹ tún sọ pé dípò àwọn ọkọ̀ akérò tó ń lo epo bẹntiróòlù, àwọn ọkọ̀ tí yóò máa lo afẹ́fẹ́ ìyẹn gáàsì la máa bẹ̀rẹ̀ sí rí káàkiri gbogbo ìlú láti àsìkò yìí lọ. Ó ní gbogbo ìrìn àjò òun sílùú òyìnbó kì í ṣe ti fàájì rárá, níṣe lòun bá àwọn olókoòwò sọ̀rọ̀ kí wọ́n lè wá dáṣẹ́ sílẹ̀ láti mú àdínkù bá ìríṣẹ́ ṣe àti kí okòòwò lè. Ẹ jọ̀ọ́ ẹ bá wa máa dé o, àwọn onílàákàyè ń bọ̀ o. Lẹ́yìn eléyìí àwọn onílàákàyè ń bọ̀ láti wá tú pẹ̀rẹ́pẹ̀rẹ́ ní nǹkan tí bàbá ń kà lẹ̀ o. Ẹ bá wa máa dé o, ẹ jọ̀ọ́ o, ẹ máa dé o. Ṣé ẹ ń dé? Yes or no? Ẹ bá mi fi comment sílẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń kí mi pé mo kú iṣẹ́, wípé a kú ètò, bẹ́ẹ̀ náà lèmi náà ń kí yín pé a kú bójú ọjọ́ ṣe rí níbikíbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Ẹ bá wa tẹ like ńbẹ̀, ẹ bá wa share, ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́, ẹ bá wa subscribe. God bless you. Now ẹ jẹ́ ká máa tẹ̀síwájú. Gbèrú dáadáa. Bẹ́ẹ̀ ló mẹ́nuba àtúntò tó ń lọ lọ́wọ́ ní báǹkì ẹja lónìbù ilé wa, ìyẹn Central Bank of Nigeria CBN, èyí tí yóò mú kí owó náírà wa tó ń fojoojúmọ́ dọ̀bálẹ̀ fún dọ́là lè dìde nàró kó sì lókun sí i. Ní òpin ọ̀rọ̀ rẹ̀, ààrẹ dúpẹ́ lọ́wọ́ àwọn aṣòfin àpapọ̀, ẹ̀ka ètò ìdájọ́ àti gbogbo àwọn ẹlẹ́gbẹ́jẹgbẹ́ gbogbo, pàápàá ẹgbẹ́ àwọn òṣìṣẹ́. Ó ní bí kì í bá ṣe ìgbà gbogbo ni àwọn jọ ń fohùn ṣọ̀kan, síbẹ̀ òun mọyì àmọ̀ràn wọn, ọmọ ìyá lòun sì kà wọ́n sí, tóun sì ṣetán láti fún kó wá lọ́wọ́ tó tọ́ sí i. Faith Adébọ́lá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròyé. A dúpẹ́ lọ́wọ́ àwọn Aláròyé TV. God bless you. Ọlọ́run á máa gbé ọwọ́ gbogbo wa sókè ní agbára lọ́wọ́ Ọlọ́run. Now ẹ jẹ́ ká sáré lọ síbẹ̀, ẹ jẹ́ ká lọ gbọ́ nǹkan tí, because à ń láti ní ìtẹ̀lé ló yẹ ká fi ṣe, gáàpù yẹn gbọ́dọ̀ pọ̀ nínú. Now, how does that provide a justification, specifically Dr. Dele Shubowale? Now, ẹ bá wa tẹ́tí sílẹ̀, ẹ bá wa warm up, kẹ bá wa fetí warm up, kẹ wá gbọ́ pẹ̀rẹ́pẹ̀rẹ́. Now, here we saying go. that budget is dead on arrival, and that the only indications that you could pick out of it as a professional economist is scarcity, uncertainty, and chaos, and that 2024 will be a more difficult year for Nigerians. Now he's talking about food supply. What is the guarantee that you can have food supply if there is still insecurity in the country? The president says in that speech, in fact, that security in the country has improved. Now, how do you say that to Nigerians just less than a week after people were being killed almost on a daily basis in over 58 communities in Plateau? How does that provide a justification for the claim that you make? He said electricity supply. At a time when power generation, power supply, power distribution in Nigeria is in the dark alley of 4,000 megawatts for over 200 million people. So how is that improvement in power supply? The president also talked about his commitment to attracting foreign investment, FDI, at a time within the same week that the National Bureau of Statistics announced to us that capital importation to the country has fallen, and that 27 states of the Federation attracted zero importation of capital. And at a time where we've been told that companies are leaving Nigeria, P&G has left, Jumia may follow, ShopRite is following, other companies like that are leaving Nigeria in droves. Is this contradiction not clear to the president and the drafters of his message on New Year Day? However, he admitted that there is a lot of hardship in the country as a result of foreign exchange crisis and the removal of fuel subsidy. But the economists argue that fuel subsidy, in fact, has not been removed. That fuel subsidy, in fact, is returning. And that if care is not taken in 2024, fuel subsidy will return in full force. Now, the president then puts the responsibility on all of us. He said in that piece that we are joint heirs of the Commonwealth, and we also have a responsibility.
Yes, we the people have a responsibility. But what we keep saying is that government cannot keep telling us to make sacrifice, and government is not listening. The conspicuous consumption that was demonstrated by way of the president going to the mosque to go and pray on Friday in Lagos, and he had a convoy that looked like he was going to war. Nobody goes to the mosque to go and wage war. They go there to pray to God, to seek the face of God. I mean, I've been part of a presidential convoys at home and abroad when I served in government. The convoy that I saw on that Friday just to go to mosque, I think that was unprecedented. And Lagos being the major political base of the president, you ask the question, what is he afraid of? So when it comes to us on New Year Day, and it says we the people must make sacrifice because the country belongs to all of us, well, our leaders showing that this country belongs to all of us, and they themselves are ready to make the necessary sacrifice. The other point that ẹ má bínú, ẹ jọ̀ọ́, mistake yẹn àti ọwọ́ mi ló ti wá. Mistake yẹn àtọwọ́ mi ló ti wá, bọ̀ máa lọ dá padà wá because àti ìbádélẹ̀ ọwọ́ mi tẹ̀ nǹkan kan bẹ̀ ni. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí alàgbà wa yìí tán sọ kí a máa fi yẹn máa bá lọ kí n tó lọ gbé yẹn wá. Ìyẹn kọ́ yẹ́ bá kí n máa bá lọ náà ni ogun ojú ìṣòro ká bèèrè lọ́wọ́ yín. Ìyà ìṣẹ̀lẹ̀ ń jẹ. Olúwa ti rán Messiah many times. God has sent Messiah several times. Àwọn èèyàn gbọ́ ọ̀gbọ́n ni. People are suffering. Yes, Olúwa ti rán Messiah. God is just punishing. Ó ti rán àwọn pé lọ bá mi jà fún. God already sent some people. Ṣùgbọ́n àwọn èèyàn lọ tún sọ pé ata ló rán iṣẹ́. Some people are even saying who sent. So ó máa dé situation wíwáyé tó bá lè débi bíbáyé. It is so tough to a particular. Torí tí ò bá lè débi bíbáyé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní gbọ́n. A lot of us will become. Náà ẹ wo àwọn èèyàn tó tójú wọn là láti bí 2019 sísìn. So don't. Ojú àwọn kan tí làwọn ṣe. Dr. Dele Shobowale saying that budget is dead on arrival and that the responsibility on all of us. He said in that piece that we are joint heirs of the Commonwealth and we also have a responsibility. Yes, we the people have a responsibility. But what we keep saying is that government cannot keep telling us to make sacrifice, and government is not listening. The conspicuous consumption that was demonstrated by way of the president going to the mosque to go and pray on Friday in Lagos, and he had a convoy that looked like he was going to war. Nobody goes to the mosque to go and wage war. They go there to pray to God, to seek the face of God. I mean, I've been part of a presidential convoys at home and abroad when I served in government. The convoy that I saw on that Friday just to go to mosque, I think that was unprecedented. And Lagos being the major political base of the president, you ask the question, what is he? Irú àwọn táwọn wọ́n Nàìjíríà tán máa fi mọ̀ wípé kò sí ọ̀nà ń bẹ̀ àdẹ̀parọ́ fún wọn. Ìyẹn lè máa fi gbọ́ lẹ́nu àwọn tó ń wà lára wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí. Nǹkan tẹ́ bá ń gbọ́ lẹ́nu wọn, àwọn ò sí ń bẹ̀ mọ́. Bọ̀ wọ́n mọ bí gbogbo sáàkù yẹn mọ bó ṣe rí. Ìyẹn lẹ̀ ń gbọ́ lẹ́nu Dr. Abati. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ tí bàbá wa Professor Banji Akíntóyè tán bá ń sọ. Lẹ máa fi mọ̀ wípé wọ́n ti jọ jẹ nínú àwo kan náà. Tó bá jẹ́ wípé solution wà ní irú àwọn Dr. Abati náà máa sọ fún yín pé ó kàn rí bẹ́ẹ̀ ni, ẹ fọkàn balẹ̀, òun ò ní máa sọ bó ṣe ń sọ yìí. Òun ò ní máa sọ bó ṣe ń sọ yìí. Sísọ tó ń sọ yìí pé kò sí hope. Mo dẹ̀ ti sọ dáadáa kọjá sẹ́yìn rí. Ẹ̀yin tí ẹ̀ ń tàn wá jẹ, tẹ́ ẹ̀ ń sọ fáwọn aráàlú, ẹ fẹ́ lọ bá àwọn èèyàn kán wá ṣe business ní Nàìjíríà. Wọ́n ní igi gogoro tàbí wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Àwọn tẹ́yin lọ ń bá yẹn, ṣé wọn ò wo environment? Wọn ò wo country yín?
wọn ò ní gbá research pé àwọn tán kúrò ńbẹ̀ kí ni reason tán fi kúrò. Tẹ́ bá lọ pè èèyàn 10 ó lè jẹ́ èèyàn 2 gan ló máa respond. Èèyàn 40 dẹ̀ ti kúrò lórí ilẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣó balance? No, kò balance. Kò balance. No. Afraid of. So when it comes to us on New Year Day and it says we the people must make sacrifice because the country belongs to all of us, where our leaders showing that this country belongs to all of us and they themselves are ready to make the necessary sacrifice. The other point that I find disturbing in the president's New Year message, and I hope they won't do it again, by paying attention to necessary details, is that it is full of, again, promises. 7 months after, it is promises. We will step up our plan. We will do this. We hope to do this. We hope to do that. I thought that the standard practice is Dr. Abati, irọ́ inú máa bí bàbá wa pẹ̀lú nǹkan tẹ́ ẹ̀ sọ yìí. Torí mò ń gbé fídíò kan bọ̀ gbogbo ilé. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi. Mò ń gbé fídíò kan bọ̀ níbi tán ti sọ pé àwọn gan ìwọ̀nba nǹkan tán ṣe gan. Ó yẹ kẹ́ ẹ fi orúkọ àwọn kẹ́ ẹ fi síbi tí ẹ má jẹ́ n sọ tán. Ẹ jẹ́ ká yìí máa gbọ́ lọ. But etí bí Dr. Abati sọ yẹn pé òun wò pípọ́n ní ṣe mọ́. Àwọn kan ti oh my God, no. Ẹ jẹ́ á kọ́kọ́ parí eléyìí náà ká tó wá lọ gbébi ẹnu ọlọ́rọ̀ láti máa ń gbọ́ kinní kan ó ń bọ̀ lọ́nà. Now, the imitative declaration of achievements within 100 days. In that whole speech on New Year Day, 7 months after, I think it's quite disturbing that the president could not point to concrete achievements of what his administration has been able to do. The only thing he pointed out, is neither here nor there. He said we had. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa type síbẹ̀ tí bá ti gbé yẹn wá ẹni tó ń parọ́ nínú àwọn méjèèjì. Èèyàn kan láti máa parọ́ nínú àwọn méjèèjì. Mi ò lè wait kélé yìí kó délé. Ẹ jọ̀ọ́ ẹ bá mi comment, ẹ bá mi fi comment sílẹ̀, ẹ bá mi tẹ like, ẹ bá mi tẹ love. God bless you. Now, wọ́n kà mí lára ni ẹ má. A successful transition in 2023. Well, you can say that because he's the main beneficiary. I don't think that those who lost out in that process would be saying the same thing. And he says he will fight every obstacle in the way of business commitment. Okay, which obstacles is he going to fight, really? Is it the foreign exchange crisis? Is it the devaluation of the naira? Is it the lack of confidence and trust on the part of the Nigerian people? Is it the creeping pandemic of empty pockets that Nigerians are groaning under? The fact that they couldn't even have access ahead of the festive period to their money trapped in the banks. With banks in Nigeria now, I've never heard it, that banks will say they don't have money. But in Nigeria, this is the reality. Even the banks don't have money. Even the money that you have kept in the banks, they say they don't have it. So clearly, 2024 appears like it will be a very challenging year. I think we should leave the destination of promises upon promises. Nigerians want concrete action. And one missing element in that New Year message by the president is that there was no concrete policy element. We will do this. We will do this. This is what we have planned to do. Or New Year Day, this is the policy we have adopted to give us a sense of direction. We are still at the same point where we were 7 months ago. Promises, renewed hope. Well, hope is good, Christians will say, but concrete action, concrete measures, as Joe Ajero has argued, as Bishop Matthew Azankuka has argued, as Cardinal John Oyanekon, the Catholic Bishop Emeritus of Abuja, has argued, is what the Nigerian people need. And that's what they look for. No. That's it, bye-bye. Nǹkan tó ń look forward fún. Àti nǹkan tí àwọn sọ wípé àwọn ṣe fún yín náà. Now, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Torí mi ò fẹ́ kó gùn rárá so that a lè share, a lè pín, a lè wọ̀ gbòòrò lọ. A lè máa sọ fún àwọn tán ti lọ wípé ibi tí ẹ̀ ń lọ yẹn kò sí ọ̀nà ńbẹ̀.
ọ̀nà kò sí níbi tí ẹ̀yin ń lọ yẹn, ọ̀nà yẹn ti block. Without expectation from day Now, one of ṣé ẹ gbọ́ from day one nǹkan tí day one yẹn wá ṣẹlẹ̀ sí gbogbo wa la máa gbọ́. Day one yẹn nǹkan tó ṣẹlẹ̀ sí gbogbo wa la máa jọ fetí gbọ́. Day one. Now, ó ń ká mi lára ni o. my inauguration, I started a reform. Day one. To me, if you didn't mention me in the Guinness Book of Records on it. Guinness Book of Records. Try to find a way to insert myself. Because I did it without. Ìyẹn ló ń pè ní pé bó o bá yìn mí máa yinra mi. Bàbá ní tẹ̀ bá yin òun máa yin ara òun. Okay, níbi tó tún lọ yìí gan, ó ní tẹ́ ẹ̀ bá forúkọ òun sí gan, òun á tún wọ́nà gan, torí òun mọ̀ wípé láti day one òun báyìí lòun ti ṣe gudugudu méje yàyà mẹ́fà. Tẹ́ ẹ̀ bá forúkọ òun sí, òun á tún wá ọ̀nà. Ẹ jẹ́ a máa gbọ́ lọ. Màá tún ti play lẹ́lẹ́kejì o, mi ò wá ní sọ̀rọ̀ rárá ń gbà ẹ má bínú ẹ jọ̀ọ́. Now. Without expectation. My inaugural speech didn't disclose what I would do that day. I removed the fuel subsidy that is the greatest burden and pipeline to fraud and irregularities. You see? A great burden to Nigerians from the moment I stepped into the office. Ẹ jẹ́ kí n wá tuntun play kí n panu mọ́. Ẹ jẹ́ n tún play. From day one of my inauguration, I started a reform. Day one. To me, if you didn't mention me in the Guinness Book of Records on it. I will try to find a way to insert myself. Because I did it without expectation. My inaugural speech didn't disclose what I would do that day. I removed the fuel subsidy that is the greatest burden and pipeline to fraud and irregularities. A great burden to Nigerians from the moment I stepped into the office. Ìyẹn ló ń pè ní pé tẹ́ ẹ̀ bá yìn mí máa yinra mi. Ẹ jọ̀ọ́, èmi ti sọ tèmi ẹ jẹ́ máa rí comment. Ẹ jẹ́ kí n máa rí comment. Bóyá ojú tèmi fi wo ọ̀tọ̀ o, bóyá ojú táwọn fi wo ọ̀tọ̀ ni o, a lè sọ o. Bó ẹ jẹ́ ká wá lọ gbọ́. A ti máa wo fídíò yẹn dáadáa rí. Bọ̀ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àti nǹkan tí àwọn náà sọ, ẹ jẹ́ ká gbé yẹ̀wò síra wọn. Yorùbá Nation, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ẹ máa type ẹ síbẹ̀, no going back, no going back, no going back, no going back, no going back. Now. Was taken out of the that will not have enough to fund education, to fund infrastructure, to fund power. You know, sometimes I get so emotional about this issue of corruption and so irritated that the same individuals who robbed this nation can come back and tell us that, oh, àwọn tó jí, àwọn tó kó, àwọn tó gbé ẹ̀sùn náà jáde ti Canada, l'Amẹ́ríkà, ní gbogbo ẹ̀ tó gbé jáde wípé ẹ̀sùn lélẹ́yìí ẹni yóò wọ ọ̀tẹ̀. Ìgbà tán tiẹ̀ wá wò tán rí wípé òkè. Bẹ́ẹ̀ ni yìí bá gbé fún àdá nǹkan rò. Àwọn Yorùbá Nation náà dẹ̀ náà ti láwọn ò gbà yẹn. Ó máa fi gbogbo nǹkan support wọn ni. Ẹ jẹ́ a gbé fún. Àwọn náà tó wá padà dé yìí ló ń sọ fún wa wípé ìgbà táwọn ti kọ́kọ́ dé orí ọ́fíìsì báyìí làwọn ti kọ́kọ́ ṣe gudugudu méje. Òun làwọn ti ṣe yàyà mẹ́fà. Wọ́n ní bí Friday ṣe máa rí àti Thursday or Tuesday gan ló yẹ kó ti máa ta sánsán sí wa. Báwo ló ṣe rí lọ́dọ̀ tí ojú wo lẹ fi wò ó? Ẹ jẹ́ ká máa tẹ̀síwájú.
We are the people who can fix it. I think we're dealing with an outrage. Now, show make sense tàbí kò make sense. Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea. God bless you. ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́. Lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá. Sẹ́ẹ̀rí bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ ètò tí lọ síwájú sí i ló jẹ́ àmọ̀lógún fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tẹ̀ síwájú sí i ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé No. 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ní ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation àánú ló jẹ wá lógún. Now, a káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí mo ní ànígbára wa ní àkókò. Ẹ jẹ́ ká wá lọ gbọ́ full details nǹkan tí prophet tán sọ. Mo ṣì ní fídíò bíi méjì tí mò ń gbé bọ̀. Ṣé mọ̀ pé àwọn èyí tí bá kọ́kọ́ tì síwájú àkọ́kọ́ wá ń ṣe àmọ́ yìí ní fídíò méjì tá ì máa sọ̀rọ̀ lé lórí pọ̀ mi ò ní jẹ́ kó pẹ́ rárá torí èmi náà ń wá gbé. Kà lórí àwọn mídíà tó kù náà di wáyé náà. Crossover night, we all be here to listen for the prophecy for the year. Yóò dára fún yín. Ẹ pàdé mi láàárọ̀ la fún 1 hour prayer. An hour program 7 to 8 a.m. Kẹ́tọ́ lọ wá, ẹnìkan bí oníkábìrì nípa olóògbé sápá. Kò sówó kò sí ogbó ẹ̀. Ìyẹn ń kọ́ yẹ́ báyìí bàbá lọ́nà ni. Ojú ìṣòro kábìrì lọ́wọ́ yín. Ìyà ìṣẹ̀lẹ̀ ń jẹ. Olúwa ti rán Messiah many times. God has sent Messiah several times. Àwọn èèyàn gbọ́n ni. People are suffering. Yes, Olúwa ti rán Messiah. God is just punishing. Ó ti rán àwọn pé lọ bá mi jà fún. God already sent some people. Ṣùgbọ́n àwọn èèyàn lọ tún sọ pé ata ló rán iṣẹ́. Some people are even saying who sent. So ó máa dé situation wíwáyé tó bá lè débi bíbá yìí. It is so tough to imagine. Torí tí ò bá lè débi bíbá yìí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní gbọ́n. A lot of us we will become. Náà ẹ wo àwọn èèyàn tó tójú wọn là láti bí 2019 sísìn. So those. Ojú àwọn kan tí làwọn sì pariwo wọn Nàìjíríà. So if I say one Nigeria. Ìyá ẹ máa èmi ń gbàdúrà pé képo wọn 5,000. I pray that. Yes. Ẹni kí ni mi ń ṣọ̀tá Nàìjíríà. Mi ń ṣọ̀tá àwọn èèyàn. Torí tó bá wọ 5,000 ẹ̀rí páwọn èèyàn wọ́n á jókòó sílé ọpọlọ wọn á pé pé ẹja pín ṣùgbọ́n tí kíní ò bá ti le wọ́n sì máa sọ pé a lè rà a lè rówó rà a lè ṣe báyìí wọ́n á sì ṣùgbọ́n tó bá le débi gbé orí wọn á pè so ọ̀rọ̀ sápá yẹn ó sì máa jù báyìí lọ bí ṣeré o ebi máa pa àwọn èèyàn gan next year ebi máa pa àwọn èèyàn gan ẹ̀rù wọn bá àwọn èèyàn fáàmì ń bọ̀. Next year. Tabanika wo bẹ ṣe ń lọ bẹ ṣe ń. Crossover ló wà yẹn o that is 2023 tó fẹ́ crossover sí January 1st 2024 ìyẹn náà sọ pé jẹ́ kẹ wá wo nǹkan tí àwọn prophets tán ti sọ tẹ́lẹ̀ wípé tẹ bá ṣe mistake ìdìbò ṣebí ńgbà yẹn náà
àwọn èèyàn sọ pé báwo ló ṣe ní sọ pé kán gbé fún ọmọ Yorùbá, kán gbé fún ọmọ kinní kan ẹ jẹ́ kán gbé fún ọmọ Yorùbá. Wọ́n ti gbé fún ọmọ Yorùbá báyìí o. Bàbá tó ní kán wá lè celebrate òun nínú Ìgbòho àti Bọ́lá Ahmed Tinubu, àwọn kan ready gan àti fẹ̀mí wọn celebrate Ìgbòho. Ṣé bàbá ló yẹ kórúkọ òun wà nínú record, nínú Guinness Book? Bàbá ló yẹ kóun gba award. Ẹ bá mi fi sínú comment section ibi tá ìbádé ibi tí Chief Sunday Igboho àti bàbá Akintoye iṣẹ́ tí wọ́n ra ṣe fún ọmọ Yorùbá lásán tí gbogbo àgbáyé mọ̀. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní gbogbo ibi tí wọ́n ti pààyàn ní gbogbo Christmas Day. Ṣé ẹ mọ̀ wípé ẹ mọ nǹkan tójú wa rí àwa ọmọ Yorùbá ní Ìgàngán méje àbí Ìbàràpá méje láti bí 2 years ọpẹ́lọpẹ́ ta ni? Ẹ bá mi fi sí comment section. Ta lọ́lọ́run lò tàbí láti ilẹ̀ gangan ta ló bá wa lọ lé Fúlàní? Ta ló yẹ ká fún ní award? Ta ló yẹ kórúkọ ẹ̀ wọ Guinness Book of Record? Ẹ bá wa fi sí comment section bẹ́ẹ̀. Ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa pín. Yorùbá nation. Okay, mo gbọ́ ṣé Yorùbá nation ṣọ́nà ni fún wa ṣá? Ṣọ́nà ni. Bàbá, ìbéèrè ni pé ta ló so Nàìjíríà pọ̀? Who tied Nigeria together? That's my question. Ìjọ tí wọ́n pe orúkọ Nàìjíríà ta lẹni tó pè? Ṣé ó sọ wípé ẹ̀mí Ọlọ́run pé òun pé kóun porúkọ yìí o east o west o south ya kó ipò Nàìjíríà lolúwa sọ? Ènìyàn ló kó pọ̀. Náà ẹ máa gbọ́n sìn. Ṣé ẹ mọ tó ń jẹ́ Israel? Gbogbo yẹn máa pariwo, oh God of Israel! Israel ń jagun pẹ̀lú bọ̀ báyìí. Israel are fighting. Orí àwọn èèyàn pẹ́. People are not wise. À ń sòtọ́ fún yẹn sọ pé Israel ń jagun lọ́wọ́ fún òmìnira. Èyí wọ́n sọ pé oh God of Israel nígbà tí oh God of Israel Ọlọ́run Israel tẹ́ ẹ pé ìjagun pẹ̀lú ìbọn lọ́wọ́. Ẹ tí mọ̀ kankan. Fight for yourself. Ẹ jà fúnra yín. Wọ́n brainwash ní Nàìjíríà. Àwọn pastor brainwash. Pastors are brainwashing. Àwọn gbogbo ẹ wá pariwo pé Israel tẹ́ ẹ pariwo tí gbogbo yín lọ. Àmà lọ bó God of Israel tẹ́. Ṣé Ọlọ́run fi wọ́n lẹ̀? Ìbọn wọn legalize ìbọn. Legalize gun. Ẹ wá pa wá nílẹ̀ wá sọ pé Ọlọ́run Nàìjíríà Ọlọ́run fún Nàìjíríà. A ní máa jà Nàìjíríà máa túká ni. Nàìjíríà will fight, we have to separate. Ẹ má jẹ ntàn yín tó máa ṣẹlẹ̀ láti nìyẹn. Sunday Igboho ń kọ́kílẹ̀ ní fún. Bàbá yẹn mo sọ̀rọ̀ kan before kí wọ́n tó bọ́ta. Before Sunday Igboho came out. Mo rí wípé wọ́n máa mú wọn bínú. That they will make him go. Mo sọ jáde kí ni ẹ dẹ̀ ṣẹlẹ̀. And that happened. Baba Sunday. Ẹ má bínú sá ẹ ti parí iṣẹ́. You've not completed your work. Iṣẹ́ ṣì kù. You still have a lot of work. Ṣùgbọ́n tí mo gbọ́ ni underground planning. But I said you should start underground. Sà tó bá dé stage kan. If you get to a level. Àwọn olóṣèlú kan ló máa pè é kọ́lẹ̀. Some politicians will call you. Wọ́n máa pè é pé ṣe ready. Are you ready to? Torí wípé Nàìjíríà máa divide láti òkè òkun. Because Nigeria will separate. Underground yẹn gangan. Ìyẹn lẹ máa fi mọ̀ wípé máa yóò já náà because àwọn èèyàn náà expect. Mo fẹ́ sọ̀rọ̀ lórí program kan tí lára àwọn ọmọ ìyá Dúpẹ́ tán ṣe. Mo dẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ní tí ò bá ní gbọ́ ni èmi gbọ́ ni èmi máa sọ̀rọ̀ lórí ẹ̀. Tó ní iṣẹ́ wo làwọn bàbá ń ṣe. Àwọn ọmọ ìpá àwọn yẹn ò tiẹ̀ ṣiṣẹ́ mọ́ rárá. Kó padà sí yín lẹ́nu. Now ẹ jẹ́ ká continue lẹ́yìn. Nàìjíríà máa divide láti òkè òkun. Ẹni tó bá sọ pé Nàìjíríà ò divide. Ẹ sọ pé kó fọmọ ẹ̀rú bọ. Báwọn ọmọ tó kù ṣe ń kú. Tẹ́bí ń pa wọ́n. Táwọn ọmọ aláìní sọnù. Tí wọ́n kidnap àwọn èèyàn. Kó fọmọ tiẹ̀ náà rúbọ. Tó wá wo bó ṣe rí. Nígbà yà mọ̀ pé Nàìjíríà ti pín. Nígbà ìgbà tẹ́ pé a wà lórílẹ̀-èdè. Ní ìlú táwa yìí. Àwọn kan ń gbádùn lórí ìjọba. Níbi tí constitution wọn yàtọ̀ sí ti Èkó. Tẹ́ bá dé nọ́ọ̀tì. Wọ́n ní ẹ lè gbébọn. Láwọn area kan. Ṣé lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà? Ẹ̀dẹ̀ ni wọ́n Nàìjíríà nìyẹn. Àwọn kan máa pààyàn freely wọ́n lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n Nàìjíríà nìyẹn? Sà ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹni tó bá sọ pé
àní Ọlọ́run mọ tó ń ṣe ó máa fi lè jẹ́ kórí àwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá ti jà fún òmìnira yín kò síbi tẹ́ ẹ̀ lọ ebi máa pa ẹ̀yin olúwa androdọlọ Ọlọ́run ti parí iṣẹ́ má máa tẹ̀ra yín jáde ó nù ẹ̀ka Genesis ni ó lọ́jọ́ kejì òun sì sinmi. nǹkan tí a sọ nìyẹn gbogbo ẹ̀kọ́ ní wípé Ọlọ́run crossover cross kìnnìkan òyìnbó ṣe gbogbo yẹn ilé ayé wọn dáa ọjọ́ crossover gbogbo wa la wà níbi tí a ti lọ sí fire night gbogbo wa la lọ ó kún bí omi ní crossover ti òyìnbó nìyẹn wọ́n celebrate universe wọ́n mú ní universe dùn wípé èèyàn wà wọ́n celebrate Ọlọ́run gan wọ́n lè má dárúkọ Ọlọ́run bọ̀ àwọn yẹn tó bá kó wọn sílẹ̀ 95% nínú wọn inú wọn dùn ní ọjọ́ yẹn pé àwọn orí ọjọ́ yẹn inú wọn dẹ̀ dùn wọn ò dẹ̀ ní 95 kò níṣẹ́ ibi lọ́wọ́ tó fẹ́ ṣe pẹ̀lú èèyàn bọ̀ ẹ lọ kó gbogbo Áfíríkà tó lọ sí church sílẹ̀ ní ọjọ́ yẹn 99 nínú wọn bọ́n ṣe hallelujah tán yẹn aburú tán tó fẹ́ ṣe òun náà máa step into àlọ́ òṣàbò gbèmí ṣe mí bó ṣe bá mi fídíò kan náà ń bọ̀ lọ́nà ọ̀sẹ̀ mi ò lè wait kẹ́ lè mọ̀ wípé ọ̀rọ̀ ẹ̀sìn àwọn ìlú táwọn lọ́ta ló ń ṣe prayer ń bẹ̀ agbárí wọn ló ń lò it's no ẹ̀sìn òpópó mẹ́ka mọ́roro àlùjọ́nà nílé wa now. iṣẹ́ wo ló tún fẹ́ bẹ̀rẹ̀ wọ́n ní Ọlọ́run ló máa bá yín túnṣe kí lọ́lọ́run fẹ́ túnṣe orí òyìnbó pé ó ní pé mo fẹ́ kí àwọn èèyàn mi gbádùn ó dẹ̀ mú igi ó mú gbogbo ẹ̀ ó ní òkè jẹ́ kí jẹ́ kọ̀nà dà ẹjọ́ sọ́dọ̀ Ọlọ́run ló bá wọn ṣe Ọlọ́run ló bá wọn ṣe ṣé ń gbọ́ ebi máa pa yín dànù. Any question? Yorùbá nation máa wáyé tó bá yá ẹ má tọ́ra yín. lágbára lọ́wọ́ Ọlọ́run ó ti di dandan. Yabina kafasa kaidi makasa màlẹ́kà yẹn ṣe báyìí kó má wà á láyé màlẹ́kà yẹn ṣe báyìí ó ní rárá ó nítorí pé wọn ò tí ì padà lẹ́yìn ẹ̀. àní Nàìjíríà máa kú láti fi òkun sẹ́ẹ̀. Nàìjíríà will divide from abroad. ẹ tí gbà mí. ọdún wo làwọn mi ò tó wọn fún mi lọ́dún. bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ mi times 100. If you ask me 100 times. ìjọ ẹ̀mí lélẹ́yìn. This is a spiritual church. Wọ́n fún mi ní ọdún ṣùgbọ́n Ọlọ́run mọ tó ń ṣe ó máa sún ọkàn àwọn èèyàn yẹn lé ní Fáráò àwọn èèyàn máa ojú àwọn èèyàn máa wá là and now we want to come out from Egypt torí àwọn kan sọ pé wọ́n Nàìjíríà ebi ò tí ì pa wọn ní sọ tó ṣẹlẹ̀ God bless you. àmì ẹ ṣeun adúpẹ́ o láti ẹ̀rọ ṣàlùfẹ́ fún ọmọ Yorùbá àmọ̀ dúpẹ́ o ẹ̀yin ara ọba aláìka. now ẹ bá wa láìkẹ́ ẹ bá wa ṣe ẹ jẹ́ kó dé gbogbo ibi tó bá lè dé èwo la fẹ́ lọ mú wá sí gọ́vnà Sanwó-Olú ó wà níbì kan tó múra kọ̀kọ̀kan àwọn náà ń travel o wọ́n mọ òfin o wọ́n mọ nǹkan tó yẹ kán ṣe o ẹ jẹ́ ká lọ síbẹ̀. Madam, you are graduate, you people that work company. Maybe I can arrest you of this for some of the passengers. I'll put you in that room. ṣẹ́ni bó ṣe ń múra kọ̀kọ̀ ṣẹ́ni bó ṣe ń lọ ṣọ́ ṣẹ́ni bí Sanwó-Olú ṣẹ́ni bó ṣe ń lọ ṣọ́. And you put it on Facebook on a road that I've done. Is it good? And they will not hit you, you go and fall and you die. They'll say government killed you. What a shame. And we're all praying that we have a better country. Post it and tell people, this is what the kind of things that you see. In 20 minutes, I'm sure they will still carry another person. now ibi tán dúró sí mbẹ̀ yẹn kò yẹ kán dúró síbẹ̀ láti lè jẹ́ kọ́kadà kó máa gbèrò ní express tó bá jẹ́ ìlú òyìnbó ni òfin owó fine òun nílùú òyìnbó gan ló fi ń gùnkè because CCTV wà wọn ò nídìí gbogbo ipá tó ń ga páì gọ́vnà ẹjọ́ ibi tẹ́ bá ti rí gọ́vnà ìlú òyìnbó
tán ti rí bẹ́ẹ̀, tán ti ń ṣe báyìí torí àwọn ń tún ayé ṣe nìyẹn. Àwọn ń túnlẹ̀ Nàìjíríà ṣe lójú ara wọn nìyẹn. CCTV ó wà ní everywhere. Kódà gan ibi tó yẹ kó má ju nǹkan sí tó bá jù ú síbẹ̀, CCTV tó bá gbé e tó máa ṣiṣẹ́ débẹ̀, in short tó bá da bin kó jẹ́ pé address ẹ wà ńbẹ̀, tó jẹ́ pé wrong thing ló dà sí nǹkan tí ò yẹ kó ibi tó yẹ kó dà sí, ó máa gba fine ẹ̀, ó máa bá ẹ nínú post ẹ̀. Táwọn eléyìí ò mọ̀ bẹ́ẹ̀ ni. Ṣé CCTV bá wà, ọlọ́kadà tó bá fẹ́ dúró, tó bá fẹ́ gbé wọn, tó ti mú tíkẹ̀ẹ̀tì tán ti send ẹ̀ sílé fún bí ẹ̀ẹ̀mejì bí ẹ̀ẹ̀mẹ́ta, tí ò níbi tó ti fẹ́ bóyá máa ṣe, ṣé ó máa dúró ńbẹ̀ lọ́jọ́ mi? Ṣáwọn gan tiẹ̀ mọye ẹni tó wà ńlùú? Ṣán mọye ẹni tán bí lénìí? Ṣán mọye ẹni tó jáde láyé? Ṣán tiẹ̀ mọye? Ẹ ṣáà rí àwọn foreigners tán fún ní certificate. Nísìnyí ó wá ń ruga, ó ń gápa sókè. Ta ló fà á? Ta ló fà á? Ẹ bá mi fi sí comment section. Now, Northern Nigeria have some of the biggest natural resources underneath the ground, and the trading of those natural resources are going on while people are being killed in those communities. Do you know? Now let me bring you up to speed real quick. If you realize some of the most fertile lands in northern Nigeria are the ones that are being attacked. Most of our fresh, beautiful vegetables and fruits come from Plateau State. Do you know what is underneath those beautiful fertile lands? It is also solid minerals. Guza. For some of you who know, you know. People are killed daily while miners are mining those lands. How can you raise down an entire village? Bring it down to ashes. Evacuate everybody there and go behind their backs to go and be mining their gold. How wicked can you be? Do you know that it's also affecting not only our economy, but also the food supply for the common man who cannot afford to eat? I am a farmer. Yes, I'm an agri-entrepreneur. I deal with grains. And the rate at which food is going to be scarce in 2024, you are not ready for it. Things that we buy for as low as 20,000 when they are in surplus, we bought this year for 80,000 naira when it was in surplus. You are not ready for it. For us who do food storage business, we know exactly what you are saying. Ask anybody who is into farming. Underneath all of this madness, this crisis of insecurity, is a major business of natural resource buying and selling. Illegal. Zamfara has gold, and daily gold is traded while people are killed and evacuated from their villages. They would rather pursue you because of insecurity and go and dig your land to take out gold and take out tin and take out other minerals. Yes, that's what's happening in northern Nigeria. They attack people using insecurity as a blanket and a facade, chase people out of their communities, and go behind their backs to steal their natural resources. Those are the kinds of leaders we have in northern Nigeria. You are wicked people, and you have blood on your hands, and you're going to be judged for it. You are taking blood money, and you will die a bad death. Northern Nigerian leaders, Allah ya Isa. You trade your people for your pockets, the resources that's supposed to be for the community. You pocket it. And you live in Abuja and other cities across the world. And people are suffering and dying every day. And they believe that you are there for their best interest. Assyrian Kuyatunu. We are getting there. Northern Nigeria, be like say we go change parade. It's like we're going to do another, we're going to change
tactics. This one no dey work. This we no go gree. This German solidarity is not working. Don't you guys think so? How many times has protest worked in Nigeria? Everybody stand for yourself. Guard your community. Let me tell you something. Nigerian government doesn't give a rat ass what happened to any northerner. At first, you would think, oh, it is insecurity. Oh, it's Fulani headsmen. But are Fulani headsmen more powerful than the Nigerian military that is rated #1 in Africa? No. How many are they? Who gives them the guns? Let's ask the right questions. Who arms them? Where do they come from? Who gives them intelligence? Why is it that there can be an intelligence of attack and people will know and they will keep quiet? Yes, where there are soldiers and military people, personnel, we have DSS, we have NIA that know exactly what happens and they keep quiet. Northern Nigeria, Mufarkao, it's not like before. Let's change strategy. This, we know go grill, is not working. We need to come together. Forget your religion. Your religion is not paying you now. Your safety first. Nobody will ask you whether you're a Christian or Muslim before they shoot you or burn you down alive in your house. Nobody bloody cares. Northern Nigeria, Mufarkao, it is not time to be doing I'm a Muslim, I'm a Christian. Oh, that person is not my brother. If they shoot somebody in Plateau State, best believe you are the next target, even though you are in Sokoto. Yes. Outside Adage says, "Ngemu don't want kaya kama uta kashafa mana karua." While at it, protect other people because it is coming. So long as there's a mineral resource underneath your soil, they would come for you. That is what I've realized. How dare these people? It is too much. No. Ṣebí àwa ń sọ tiwa nísàlẹ̀ ń bí ni wípé ilé ipò ṣe rí pé àwọn náà ta tiẹ̀ sọ pé àwọn ń rí díẹ̀díẹ̀ ṣe rí nǹkan táwọn náà tún sọ ṣe rí nǹkan tán tún sọ eléyìí pọ̀ àfi kọ́lọ́run kó ṣe kí ni kọ́lọ́run kó ṣàánú wa mú kí gbogbo wa pípé akógbó jọjọ́ ṣe rí ọlọ́run tó láyé tó lọ́run kò ní dójú àdúrà tiwa á dáa fún wa nínú ọdún tuntun kò ní yẹ̀ ẹ́ lẹ̀ o ẹ jẹ́ a sáré lọ ṣe cup of tea ká tó máa mẹ́tò máa bọ̀ sópin díẹ̀díẹ̀. ẹnikẹ́ni tí ìwọ bá nípa láti ṣe ìrànlọ́wọ́ fún un òun náà lẹ́nìkejì rẹ̀ tọ́jú rẹ̀. Zabi Life Saver Foundation àánú lolówó fi rán wa la fi ń sọpẹ́ fọ́lọ́run àwọn ẹ̀dá tó ń jẹ́ anípa rere láyé àwọn èèyàn tá a sì ti ń sọpẹ́ pàtàkì gbogbo olólùfẹ́ wa jákèjádò àgbáyé àwọn tó ń bá wa gbowó ṣètò ìrànwọ́ yìí lọ́nà kan àbí kejì lóòótọ́ ẹ̀yin gan lè jìká tí ò jẹ́ kó rí ó jábọ́ lórí ìkànnì Zabi Life Saver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ́ nípa pé ká mú lára bíntín tọ́lọ́run fún wa tá a fi ń ṣàánú àwọn èèyàn tó kù díẹ̀ fún láwùjọ wa láì fi tẹ̀sìn ẹ̀yà èdè àti àwọ̀ṣe rárá. sẹ́ẹ̀rì bọ́lọ́run ṣe ń lò wá lórí ìkànnì Zabi Life Saver Foundation táwọn fúnni níṣẹ́ gbalẹ̀ fúnni lóúnjẹ tá a ti ń sanwó iléèwé àwọn ọmọ tí ò lóbìí àti àwọn ọmọ tó kù díẹ̀ fóbi wọn láwùjọ lọ́pọ̀ ìmọ̀ye ìgbà láti yọjú tá a ti gbóúnjẹ lọ fáwọn tó wà nínú ìhámọ́ táwọn olóyìnbó ń pè ní correctional center lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tí ò rówó san lẹ́yìn ètò ìwòsàn wọn àánú àṣewá púpọ̀ nítorí ohun mèremère ohun tá a máa ń bá pàdé lọ́hùn àti ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa nìkan ò lè ká gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Life Saver Foundation àti bí ẹ̀yin olólùfẹ́ wa ṣe ń sọ wípé kọ́wọ́ jẹ́ ètò tí lọ síwájú sí i ló jẹ́ àmọ̀lógún fún gbogbo ẹ̀yin eléyìí ojú àánú jákèjádò àgbáyé wọ́n ràn wá àti jẹ́ kí ètò ìtúbọ̀ tàn síwájú sí i ẹ jájọ pawọ́pọ̀ lé ìṣẹ́ òun ìyà nínú bíntín tọ́lọ́run fún wa ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá ní sọwọ́ sí ọ́fíìsì wa nílé No. 6 Bremer Street Sabo Ṣàgámù Ògùn State tó bá sowó ni ẹ fi sínú àsùnwọ̀n Zabi Life Saver Foundation account níbikíbi tẹ́ ẹ bá wà lágbàáyé account number 579-868-6013 FCMB fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4492 tàbí kẹ́ pè +234-708-434-5696 bákan náà ni ẹ lè fàtẹ̀jíṣẹ́ tàbí kẹ́ pè Dr. Zabi gan lórí WhatsApp nọ́mbà wọn +447-440-715-542 ní Zabi Life Saver Foundation àánú ló jẹ wá lógún.
A káàbọ̀ sórí ètò lẹ́ẹ̀kan sí, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ charity wa náà. Gbogbo ibikíbi tá a ti ń wò wá náà, ọwọ́ wa náà nìkan ìsàlẹ̀ àpò lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á wo ọlá àwọn tí a mọ̀ rí tó ń jẹ nínú ìlágùn wa, Ọlọ́run á gbọ́wọ́ wa sókè ju bí a ṣe lérò lọ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Yorùbá ni mí, Yorùbá nìran mi, no going back, Yorùbá nation. Àwa nìkan àwa la lè ṣe, kò sí èèyàn kan tó tún lè ṣe lẹ́yìn àwa. Àwa náà ni, àwa lọ́lọ́run gbádé fún, òun ni bóyá máa rí nìyẹn ní agbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo ẹ̀yin tí ẹ bá ìfẹ́ darapọ̀ mọ́ wa lórí ọ̀rọ̀ charity wa, phone number wà ńbẹ̀, account number wà ńbẹ̀, níbikíbi tí ẹ bá wà ní gbogbo àgbáyé. Ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa náà, Ọlọ́run á bùkún gbogbo wa ní agbára ní ọwọ́ Ọlọ́run. Ọwọ́ wa ní kásàlẹ̀ àpò, àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ò ní gbégbá báárà. Ẹ jẹ́ a celebrate ara wa nígbà tí a wà láyé. Ẹ jẹ́ a celebrate ara wa wípé ẹ like program wa. Ẹ bá wa celebrate ẹ wípé ẹ bá wa share. Ẹ bá wa celebrate ẹ wípé ẹ fi comment sílẹ̀. Ẹ jẹ́ a celebrate ara wa. Kò ń ṣe pé ẹ kàn enjoy ẹ̀ lásán, ẹ̀dẹ̀ kúrò ńbẹ̀. Kódà gan kó jẹ́ pé ẹ kàn kí wa ní, bó jẹ́ yes yes lẹ sọ, òun náà lọ. Ẹ ṣé gan ni, God bless you. Ẹ wo bóúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ẹ wo báwọn ènìyàn ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tí àdágbé àti àdásọ̀ ń pa. Ṣé tribute wọn yóò wá pọ̀ jù fẹ́ni tá ò rí ti ẹ̀rọ nígbà tó ń bẹ láyé? Ẹ̀yẹ èèyàn wọ̀nyí ẹ̀ ń sunkún fóòkù ẹ̀dẹ̀ kórìíra ẹni tó ń bẹ láyé. Ẹ jọ̀ọ́ ẹ celebrate mi nígbà tí mo ń bẹ láyé. Ẹ support mi nígbà tí mo lè rí. Encourage mi nígbà tí mo ń bẹ láyé. Tó bá jẹ́ pé bá ṣe péjọ sìnkú la ṣe péjọ fìfẹ́ hàn aláyé, ìbá ti dára, ayé ìbá ti dùdù láti gbé. Tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀ ẹja gbọ́. Ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro. Ṣàbólà Sons Nigeria Limited káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mú gbà. Bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. Ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. Gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbólà Sons Nigeria Limited. Gẹ́gẹ́dẹ́ ẹgbà bẹ́ẹ̀. Yàtọ̀ fún pé wọ́n ti fọkàn tán finú tọ́jú lódodo níbi iṣẹ́ wọn. Ilé-iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. Wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ́gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá. Léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion, duplex, plaza, complex lóníranran. Bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow, flat. Léyìí tó wé ògara rárá. 5 bedroom flat, 4 bedroom flat, 3 bedroom flat, 2 bedroom flat tàbí self-contained. Tó bá wá sí nípa ọ̀rọ̀ ilẹ̀. Bí Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n nílẹ̀ industrial, commercial àti residential land. Ó sì acres tàbí plot by plot lẹ́fẹ́. Ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn. 32 Dagon Street, Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street off Molipa Road, Ìjẹ̀bú Òde, Ogun State, Nigeria. Ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com. ẹ̀lú wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. Kí n tó gbàgbé fáfàní àwọn tó wà lókè òkun, Ṣàbólà Sons Nigeria Limited. Wọ́n bá ní ralé wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọnú láìsó nílé ń bẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited. Àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé.